Orioni Jesuno. Aya mo mo. To ma ri be ko ju wa lati ma korin. Igba ni. Ongo fo Olorun. Hallelujah. Hallelujah. Aya babi famu ide tori pe olowo fariwo tempo eri o lati ilu Eko ni gbogbo won ti wa won wa ba pastor Mrs. Jamisijo aya pastor Kiola Bajawe aya babi famu ide nbe nibi aya yoyo Peters o nbe nibi aya layonde aya onilan awon lorire o won wa ba mama jo popo eni to wa ni bi pata olorire ni gbogbo won o pastor Mrs. Jamisi omo si David Adebayo re omo oku orun omo oku orun aya baba mega 99 aya ba shawere o aya baba wonderland ah o tun ko si wa lati ma gori igba ni eh aga bala ru hallelujah alebi baba gori no so keji o aga bala ru hallelujah omo ọkọ mi ni ọba ọrun ọmọ bá sí ọdọ rẹ wàsàwàsà padà rí ọlọrun bá bá mi ni. Àyàfọ́ ṣàwẹ̀ wá gbọ́n jẹ́ mi sí ọmọ níyọ́ sí ẹ. Ó ti sí bàbá rẹ̀. Àyà sí Júdà. Aya Alhaji Shitu re Baba wa laluwa Jami si mi Baba ni o si Aya Shitu lo wi pe Jami si pompa aya fada we aya mami Shitu lo wi pe omo ni o si ye ah o ti si baba re o aya fa mu ide so wa omo ni o si ye aya mami Shitu so o ti si baba re o o ma wa laluwa omo ni o si ye aya Shitu joko mi lo joko mi lo. Joko mi lo, aya Shitu Shitu mi. Joko mi lo, aya famu ide sanwo mi o. Joko mi lo, aya famu ide sanwo mi o. Joko mi lo, ewa wa aya Abdulrazaki re o. Joko mi lo, Shitu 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 Shitu. Joko mi lo, aya Shitu re bebere mi. Bebere. Ẹ wọ gẹlẹ yaya lori ara.
aya layan de lo ni wi pe ya mi si wa gbo e wo gele ya lori aya layan de lo ni olorun to olorun ba aya ba mu ile aya layan de mi da aya yo yo bi da aya titu lo wi pe Oluwa logbo o ti je jeje o si je ko sa je ko si je ko sa je Oluwa logbo mure e ti je jeje e je jeje to ba nje bure bi to ti je ta lion o ti je jeje Oluwa logbo mure di re o ebi sa lo gbogbo ilu re yo ti je ti de Oluwa logbo mure di re o ebi sa lo Aya yo yo beaters, e ma gbo, e ma mu yo yo beaters, kede.